أني وروي عن ابن عباس وقد روي من وجوه متعددة وفي أسانيدها مقال. ابن رجب الحنبلي أفا هو عالم بعلم الحديث، ومن أكبر دليل على ذلك كتابه شرح علل الإمام الترمذي لابن رجب الحنبلي. أو أفا عن الحديث وقم سوري سليشيون إليه ناسي وانو تي أمبيولون وبعدين سبحانه وتعالى وجاكوانا نيما كافي خدمة في السنة النبي صلى الله عليه وسلم. إن بنينو نينو أفا تما قتلا وقم مقدمة إن بنينو كي قم مقدمة أفا وني حديث gẹ́gẹ́ bí Imam Muslim sí wọ́n kọ muqaddima Sahih Muslim, wọ́n wá sọ dọ̀wábí tún táwọn ó máa lò nínú Sahih Muslim. Tanbih fala yajuzu al-hayd la tajuzu al-haydatu min dhalika ila ghayrihi min ash-shurut. Muslim sọ pé bó mi ṣe máa ń tọ́ kíní mi rẹ̀ bó mi ṣe tí gbogbo tí mo ṣe ní Sahih Muslim ọ̀nà tí mo gbà rí kó wá kó mẹ́ kó wá lọ máa lo qawaid ẹlòmíì fún ما هذا يا فلان. أهل الدار أدرى بما فيها وأهل مكة أدرى بشيابها. àwọn ará Mẹ́kà ló mọ̀ kíni wọn, ẹni tó bá gbélé kan ló mọ̀. So irú bẹ́ẹ̀ tá bá fẹ́ ka Sahih Muslim dandan ni ká consider muqaddima al-Imam Muslim. Wọ́n ṣe muqaddima but someone like Bukhari no muqaddima. Witi tira Bukhari sọ̀rọ̀ kan yẹn no muqaddima, Nasa'i no muqaddima, Al-Imam Tirmidhi khilaf ṣé ó ní muqaddima àwọn kan ló ní bó láti mọ̀ pé ó ní wọ́n ní ilal tí ó wọ́n kọ sẹ́yìn rẹ̀ yẹn faka'anna Tirmidhi yaqul ó dà pé nǹkan tí mo Tirmidhi sọ ni pé wa idha istashkalta shay'an min shuruti fanzuru fi ilali. Tó bá fẹ́ mọ̀ condition tí mo fi gba hadith àbí tí mo fi bá lò ilali kí lè dí tó ní wọ́n sọ pé jami'u ahadithi fi kitabi hadha yẹn sunan al-jami' ó mi pé a lè gbọ́ sunan Tirmidhi táyà bá ka ilal imam Tirmidhi rahimahullah wa huwa kamiftahin limadha li al-jami' sunan imam Tirmidhi rahimahullah. So wọ́n sọ pé jami'ul hadithi tí àwọn gbà bí o ma'amulun biha gbogbo hadith tó wà ní Sunan Tirmidhi gbogbo ẹ̀ pátápátá láwọn àfáà lò. Wa hunaka farqun bayna hadith ad-da'if wa alayhi al-amal. Istami' yaqulu at-Tirmidhi rahimahullah min sina'ati al-hadithiyya lada at-Tirmidhi wal fiqhiyya hadha al-hadith da'if wa alayhi al-amal. Hadha al-hadith da'if وماذا وعليه العمل. nígbà míì tèmi àti ẹbá jọ ń fa mas'ala kan tí bá mú hadith wá wọ́n ní hadith wá da'ifu náà mas'ala ò ti parí ilé fi ṣe ihtijájù ní fún ọmọ because àìfà hadith da'ifu ṣe ihtijájù underline ihtijájù ṣùgbọ́n ní tó gbé mas'ala kan dúró lè jẹ́ 50 kódà tó fi jẹ́ pé yastagni anil isnad kama qala Abdullah ibn Mubarak qala mithlu hadha yastagni anil isnad. Kò sí ìsìnàdì tí ó gbé wá máa pé zúrì di márùn lákàrẹ di márùn kò ságbára ìsìnàdì tó ká kó rọ̀kọ́bà sílsàtù zahabiyya kò ká kí o rọ̀kọ́bà li'annahu ya'rifuhu huzzaq àwọn tí wọ́n ní ma hadith ó jẹ́ kó mọ̀ wípé hadha da'ifun wa in rawahu Malik, hadha da'ifun wa in rawahu Malik tanbih pé kò bá jẹ́ Malik ló gbà wá tanbih ni pé Malik indana ajal kama qala Shafi'i. Èèyàn ńlá ni Malik láàrin wa o qala idha dhukira al-ulama'u fa Maliku najmun. Tó máa ń dápọ̀ àwọn àfá ọ̀tọ̀ láyé Malik o. Yes, fa Maliku najmun. Wallahi Ọlọ́run kẹ́ Imam Malik púpọ̀. Kò fẹ́ ẹsẹ̀ tó lè gbérun tó gbépo Imam Malik yẹn ju Bukhari lọ. Bukhari náà ni ó tún débi báàbù Malik tó ní ẹwà bá àdísì. Jẹ́ kí n ka fún ilé example. Az-Zuhri rahimahullah rawa Malik wọ́n ti àlàyé fún wa pé lára nǹkan tí Muwatta ò fi lè ṣáájú Bukhari fi tartib ó ní pé Imamu Malik rahimahullah lam yashtaritu àbí siha fi kulli hadith
ẹnìkan kò sì lè jiyàn kí ló dé bil ijma ní pé albalagọ́tì ó ti ṣe fákúdù shartu min shuruti asiha balagọ́ ní anakada tani gbà àwọn èèyàn ṣe lè ṣe yàtọ̀ láàrin Malik kal-muhaddith wa Malik kal-faqih yàtọ̀ wà láàrin farriq baynahuma Malik kal-muhaddith wa Malik kal-faqih Malik kal-muhaddith yóò tó wáfà àwọn hadith mi ṣùgbọ́n tó wá di kal-faqih ó ti lè lo hadith yẹn padà pé nínú fíkíù ó bá usulu báyìí lọ nínú Kùránì so ẹ má hadith wọn akànfẹ́ fi ṣe sténà sọlásán ní kí sọ́nà àríláìlẹ̀ lórí faqih ní ṣe yẹn mo hadith o mọ́ tí ń jẹ́ bẹ́ẹ̀ kí lẹ́ ń sọ ní balagọ̀ ní tọmọ balagọ̀ ká yaqulu Shu'batu bin Hajjaj Shu'ba bin Hajjaj Abu Bistam qala idha haddathani Qatadatu bin Diyam as-Sadusi atafaqqadu shafatayhi bí Qatada ṣe tó nínú mọ̀ ṣàmọ́ bí Qatada ṣe tó nínú mọ̀ qala Ahmad rahimahullah al-Imam Ahmad sọ pé àwọn ọmọ ẹnìkan kan tó ní ìmọ̀ ẹ̀sìn ju Qatada lọ tó mọ̀ kí ojú Qatada lọ àmọ́ ẹni tó wẹ́ alẹ́ ríṣá gẹ́gẹ́ bá náà ṣe mọ́ sọ wípé wajada al-ilmu as-sukana fil Bukhari war-raha ma la yajiduhu fi ghayrihi ìmọ̀ ń wábi tí ó gbé kò tí rí ọ̀dọ̀ Bukhari ló ti rí ibi tó wà tó rọrùn apartment tó ní èsì ọ̀dọ̀ Bukhari ló ti rí rahimahullahu ta'ala bẹ́ẹ̀ náà wọ́n sọ ń pa Qatada bin Diyam as-Sadusi wa man yaqulu hadha Ahmad bin Hanbal Ahmad as-Sunnah imam so Qatada bin Diyam as-Sadusi Shu'ba bin Hajjaj wá sọ pé tóun bá fẹ́ gbọ́ hadith lẹ́nu rẹ̀ báyìí atafaqqadu ètè rẹ̀ máa wọ́n o wa in qala haddathani katabtu wa in an'ana aw qala lam aktub gbogbo pé Qatada wá ní li'annahu mudallisun wa kadhalika Abu Ishaq as-Sabi'i ha'ula'i jibal àwọn tàà ń sọ ìjìbáàlì Abu Ishaq as-Sabi'i Qatada bin Diyam as-Sadusi wa kana yaqulu Shu'batu bin Hajjaj kaffaytukum tadlisa shaykhayya Abu Ishaq as-Sabi'i wa Qatada bin mo ti tó yẹn mọ́ wọ́rí tadlis ní pé kíyàn rípọ́tì ọ̀rọ̀ bí tí yẹn gbọ́ láì gbọ́ wọ́n ti ẹ̀ lọ bá wá sọ pé kò gbọ́ lọ́dọ̀ àwọn fáládìsì ṣó gbọ́ ni ṣùgbọ́n gbà mí ẹ̀rù wọn bá àwọn student láti bí afá pé kọ́lá lẹ sọ ṣe gbọ́ fún àyíṣá kí tó kọ́lẹ̀ ẹjọ́ torí Ọlọ́run kí mọ́ lọ kọ́kọ́ púpọ̀ àwọn fáládìsì gbọ́n kí kọ̀rọ̀ ya díẹ̀ Yahya bin Ma'in rahimahullah àwọn àti Imam Ahmad rambal kí ó lọ́dọ̀ Abdurrazzaq as-San'ani Abdurrazzaq as-San'ani dabit lakin fil kitab duna sadr Abdurrazzaq as-San'ani afá ńlá ni wọ́n ní dabt ṣùgbọ́n bí kitab ni kìí ṣe sadr tán bá sọ nǹkan lórí tí wọ́n sọ ọ̀dá àwọn afá ti wá mọ́ so wọ́n wá wà ní tọ́wàfù wọ́n ṣe tọ́wàfù tán wọ́n kọ nǹkan lọ́dọ̀ rẹ̀ àbí lẹ́yìn ìgbà tí wọ́n délé torí kí sọ bí mọ́mọ́ alóòrùn máa ṣe lọ́dọ̀ wọn ìyá bí máa tí Abdurrazzaq as-San'ani bá ti wá ń sọ nǹkan fún wọn lórí gbogbo ẹ̀ náà ni wọ́n wù kí ẹ̀nà mọ̀ kàǹkan lórí tó bá ti wá ń kọ́ ìyá bí máa ní kan tó bá ti fẹ́ gbèrò jáde lẹ́kọ̀ọ́ sáfọ̀ alẹ́ ọ̀rọ̀ tí ó délé tó lè kọ́ pẹ̀lẹ̀ fún wa inú ẹbí Abdurrazzaq ọkọ́ ni ó ní gbogbo tẹ bá haddatha lórí rí atẹ́gùn ní tẹ́ ìgbéwé jáde ẹ̀mọ̀ kankaná inú òwe yìí ni ẹgbéwé jáde wọ́n sì ní bínú ó ti mọ̀ pé ó fẹ́ ṣúọ̀ ní ọ̀rọ̀ anábì ò gbọ́dọ̀ miss gbà tí Yahya bin Ma'in kú wọ́n náà gbé sórí bẹ́ẹ̀dì anábì wọ́n ní hadha dhabun an sunnati rasulillah hadha dhabun an sunnati àwọn èèyàn tí ò jẹ́ kí súnà ó dàrú rẹ̀ Yahya ibn Ma'in sahibu al-hadith al-muhaddithu al-haqiqi so Shu'ba wá ń sọ pé ní problem nípa tẹ̀lísì mo sọ pé tẹ̀lísì ní kíyàn report tí yóò gbọ́ bí pé yàn gbọ́ àbí ìmọ̀ dá ọ̀rọ̀ rú ó lè jẹ́ pé tọ́yí fúlúwà láàrin ẹ̀ ó ṣẹlẹ̀ dáadáa ní hadithu fadailul wudu hadithu ká sọ pé ashhadu an la ilaha lẹ́yìn wudu sí Shu'ba fún ara wọn Abul Warith sọ wípé òun wà pẹ̀lú Shu'ba bin Hajjaj Nasr bin Hammad òun wà pẹ̀lú Shu'ba bin Hajjaj oní Shu'ba wọn sọ pé òun wá sọ pé
حدثنا أبو إسحاق قال حدثنا عبد بن عطاء أو عطاء بن عبد الله عن عقبة بن عامر أن الرسول صلى الله عليه وسلم قال من توضأ وأحسن هدوءه ثم قال لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمد عبده ورسوله فتحت له أبواب الجنة ثمانية ó ní ṣó bá sì jáde ó sì fọ́n létí ó sì wọlé padà ló bá bú sẹ́kún ó wá ṣe díẹ̀ ṣó bá tún wá jáde Ahmad bin Idris wá ní mayu kí ló tó ń sunkún ó ní látọ́mta rajul ó gbá létí ó ní sunkún wọ́n náà ló wọlé tí náà ó ní innahu la majnun la yadri ma yuhaddithu bihi hadha kadhib irọ́ ni náà hadith tó ń sọ ìmọ̀ ìyàtẹ́mi jẹ lórí ẹni hadith yẹn lásán ìyà tí ṣúbà jẹ lórí ẹ ó wá bẹ̀rẹ̀ ó ní qala haddathani qala kunna inda ishaq bin abu ishaq as-sabi'i faqala qala atabna billah bladna yana tí rawu yẹn báyìí qultu qala an uqbata bin amir qultu sami'ahu min uqbata bin amir ṣógbọ́ lọ́nà ó wà ní àmì Abdulhamid so ìtàn yẹn gùn ṣáàlá ń jọ mi ìtàn ṣúbà yẹn gùn díẹ̀ ń jọ mi so n ta ní ìdí pé ṣúbà bí náà jáde wá ní débi wípé wọ́n máa ń bi Abu Ishaq Sabi'i pé ọ̀rọ̀ yìí tó yà fábà ti sọ pé kọ́ọ́lá ẹ̀ pé ó sọ pé ó ti gbé ọ̀rọ̀ ó lè mọ́ gbọ́ ó lóun àbí pé sẹ̀mí ìta tó gbọ́ tó bá lóun gbọ́ òun ṣe wà kọ́ kalẹ̀ ìgbà míì wọn máa ń bí Abu Ishaq inú àṣàbí èwo ní tó gbọ́ wọn kò kọ ló kọ wọ́n àṣekọ dìde ọmọ kí òkú ní bínú tèyí tó béèrè lọ́la ẹ kàn bínú náà ní sẹ́wọ̀n àdìsí ànábì ni àníṣe gbọ́ kí ní ìmúfọlọ́ọ̀bẹ̀ iṣẹ́ gbọ́ wọ́n ti mọ̀ ó rà so Shu'ba bin Hajjaj wà concerned about ẹni kálukú gbọ́dọ̀ report pé mo gbọ́n tí mo gbọ́ kálímẹ̀ tó wà láàrin ẹ̀ èyí tí mo sọ ní àdísì òdú èèyàn mẹ́rin ni wọ́n filẹ̀ tí wọ́n mention ó wá travel lọ Mọ́kà Mádínà lọ bá sọ̀rọ̀ padà tó ti pérúkú gbà tó padà gbọ́ báyìí ó ní hadithun nazala sa'ada thumma nazala fadribu alayhi marratan fi Kufa marratan fi Madina wa marratan fi Basra àdísì táwọn wákì tó bá yá ìsinádìí lólókè tó bá yá tí wọ́n lẹ̀ fadribu alayhi kò lè jáde sí شهر بن حوشب ني وما حديث ضعيف حديث ابي روحانه ضعيف حديث yẹn sì wá padà jẹ́ sahih nítorí kò mí lọ́dọ̀ mọ́ Muslim rahmatullah tá máa ń lò ó dẹ̀ pé Bukhari ò mú wá fihi dhalika qawl so níbẹ̀ àwọn àáfàá tí wọ́n lọ sáájú wọ́n ṣe dr sunan náà famalikun najimun rahmatullahi alayhi so Muwatta Malik rahmatullahi alayhi ìgbà mi manu Muwatta Imam Malik yatakallam kal faqih kìí ṣe kal muhaddith so ìwé hadisi lele sapana kódà tí Bukhari bá fẹ́ sọ̀rọ̀ mi yóò ya fi ṣe tẹ̀bùìbù ni àmọ́ pé yóò wà nù sapana àmọ́ Imam Malik lè sọ pé balagha ni agbọ́ wípé nínú tá bá nílùú wa ni pé hadisi ní shurut ká tó lè gba hadisi wa ó ní 5 conditions ká tó sọ pé hadisi sahih أولها الصحيح وهو ما اتصل إسناده ولم يشذ أو يعل يرويه عدل ضابط عن مثله معتمد في ضبطه ونقله alákọ̀ọ́kọ́ ni ìtìsọ́lù sanadi oníkálùkù gbọ́dọ̀ jẹ́ pé wọ́n gbọ́ lẹ́nu ẹni tí wọ́n láwọn ti gbọ́ now balagha ní ṣùgbọ́ balagha ní agbọ́ wípé bọ́lẹ̀ ti gbọ́ zamani kí sọ̀rọ̀ bí mọ́sẹ̀ ń birú àwọn àbísàk sàbí ẹ̀ bí Malik Imam Malik tó bá jókòó wọ́n kọ̀kọ́ tẹ́rọ gìnà táwọn jókòó sí ẹ̀yìn wà sún mẹ́yìn ẹnìkó tó wá gbọ́ padà ní ẹnìkó sì mẹ́gbà dání ò bí ọrí kó sọ̀sọ́ kú sọ yìí tó ṣe fún Hisham bin Hassan ó ní wàá iná khalafta wọ́n lé igi tó fi ìwélẹ̀ tó àáfà bí kan tó fi ìwélẹ̀ tó sá lọ Malik sì sì ìdájọ́ ni ẹ̀wọ̀n eré táwọn ó sọ yìí táwọn sọ pé ó ní وماذا وكيف بقول ابن مسعود وعلي òun wá láti Kúfà ìwọ̀n sọ fún Malik pé وكيف بقول علي وابن مسعود
Malik ní mandari tánu tààlà ń sọ̀rọ̀ tó lọ sọ̀rọ̀ lálùkọ́ ọwọ́ akẹ́kọ̀ọ́ ni ó kàn sọ bí àwọn hajjaba ẹmú ó tú pé wọ́n náà yẹn bí báyìí mo iná yẹn bí tàti wá o wọ́n lé ó sálọmọ lọ́wọ́ pé táwọn ọ̀rọ̀ wíwà rẹ̀ wọ́n sá fún mi báyìí ó ní Malik ní orúfọ́pọ̀ bí ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ̀ ẹwà díẹ̀ yóò jáde ẹ̀rú sí bá wọn náà pé wọ́n fẹ́ jó yẹn sún lọ́wọ́ wọn á ní wá gbàwé ẹ o afọlọ́n búra pẹ́ ẹni náà mi rí mi wọ́n sáré kọ́ because tó wà lè mú yàn tó wá fi ìwé rẹ̀ lẹ̀ lọ́dọ̀ àwọn hadithul ìwé tó ti ṣeré látọ̀ ẹ pé ó lè jẹ́ gbogbo this particular person tí ìbá gbé wọn síra wọn ó ta ilé bàbá rẹ̀ ta ilé rẹ̀ kó fún wá kẹ́kọ̀ọ́ ni tí ìbá gbé wọn síra wọn tí ìbá sì ṣan another one wà tí bàbá rẹ̀ ta lé pé lọ́kẹ́ ó gbọ́dọ̀ lọ́pọ̀ mọ́lẹ́ òdọ́dọ̀ Malik yóò Malik because tó bá ti ní ìwáyà Malik àfààní ẹ̀ tọ̀pọ̀lọ̀ mọ́ ṣe àwọn èèyàn kan báyìí ẹ lè sọ pé àmọ́ kí ó kí ní ní mìíràn ẹ̀yìn ìwọ́n náà kí lọ́dọ̀ rẹ̀ àmọ́ kí ó ní ó gbọ́dọ̀ mọ́ kí ara ń tọ́lọ̀ sí mọ́ fi ń kí àwọn àfààní ni pé kan pẹ́ láyé Imam Malik pẹ́ láyé gan 93 to 179 imagine 93 to 179 so wọ́n ráyè check gbogbo iṣẹ́ wọn padà Ọlọ́run fún wa lẹ́mìí gígùn lórí dáadáa wọ́n láre check iṣẹ́ wọn padà check ẹ̀rọ àwọn kan tó torí ẹ̀rí wáyà mọ̀ á tọ́ ẹ̀rí oríṣiríṣi ẹ̀mí mi pé àdísìbẹ̀ ò ní pọ̀ tó lé nǹkan kan so Imam Malik máa ń rí check so láwọn rí wáyà kan tó yẹ pé Bukhari wa máa ń challenge Malik sometimes ẹ̀rí kan rí Imam Malik wọ́n kàn sọ pé wọ́n kàn report hadith mursala wọ́n report hadith mursala àwọn èèyàn àwọn ẹni tí ó bá ní ìmọ̀ hadith dára ó máa rò pé àyìn tí wọ́n ń sọ bẹ́ẹ̀ ni pé the most authentic bẹ́ẹ̀ ni irsal Bukhari ló lè break ẹ̀ pé kìí ṣe bẹ́ẹ̀ mo lè fún ilé example kan ní kìí ṣe bẹ́ẹ̀ irsal ń bo musnad hadith yẹn correct yóò wá lọ wá tọrí kùmín jẹ́ yìí lágbàbá rọ̀fì ìkan wà tó yẹ káàkà tó ní ṣe pẹ̀lú kíláàsì wa inshallah bóyá ti bá débẹ̀